mẹ́hàn lórí kíni yẹn ti dojúrú o. Bàbá Tinubu in Igbo's voice. Bàbá Bọ́lá Ahmed Tinubu, president in Nigeria, wọ́n ti gbóòórùn lójú àwọn northern leaders and elders o. Kì í ṣe ìyẹn nìkan o. Bàbá Tinubu, ẹ tó wá sara yín di kòkòrò, ẹ kó wọ ihò mú gbogbo wọn, bọ́n ti ń fọrùn kọ́ igi ọ̀pẹ. Bẹ́ẹ̀ ni wọ́n fọrùn kọ́ igi, bẹ́ẹ̀ ni wọ́n forí sọ ògiri. It is a gaju. Ẹ̀yin nìkan lẹ́fìtì àwọn ará bíi àwọn nọ́dánà tán máa ń ṣe báyìí born to rule láìsí àwọn kò sí anybody. Ní kíni àṣewèrè nìkan náà ní àṣàǹtì ẹ̀ lároma débi tán máa ní dangbana. Dangbana ni bàbá Tinubu ní. Bàbá Tinubu ọmọ olódòde ọmọ olódòde ọmọ olódòde dìjàgàbá. Bàbá Tinubu ẹ gbọ́wọ́lé gògóńgò wọn síbẹ̀, ẹ má gbọ́wọ́ kúrò ńbẹ̀ o, ẹ tẹ́ pin. Òjò kó pé wé kókò bó bá lè fàya kó fàya pẹrẹgẹdẹ bí ọwọ́ aṣọ. Yes. I will protect Yoruba's interest if elected president. Atiku. Ìwọ náà ní hàn, èmi náà ní hun, mẹ́hàn. Èyí tí Atiku wá ti wá ní interest ọmọ Yorùbá nínú báyìí. Ẹ ti dojú ẹ̀ báyìí. Àwọn nọ́dánà gan wọn tí ẹ̀ wá mọ̀ nǹkan tó fẹ́ ṣe mọ́. Kò yé wọn mọ́, ọ̀rọ̀ yẹn ò yé wọn mọ́, omi ti mú. Nǹkan ẹ̀yìn náà. Máa wo ṣó mọ̀ pé àwọn northern leaders and elders yìí kiri bó ṣe máa ń ṣe fún every other Nigerians ni bó ṣe máa ń ṣe rèé. Wọ́n máa ṣe bẹ́ẹ̀ ni wípé láìsí àwọn kò sí anybody. Wọ́n ṣe títí wọ́n láwọn born to rule àwọn wo àti gbódégbó yín. Àṣé president Bọ́lá Ahmed Tinubu òun lọ́kọ ìyá yín. Articulate. Àwọn northern leaders wọn ọ̀dẹ̀ rojú oorun mọ́ wọn sùn mọ́ gbogbo ọmọ Yorùbá ẹjẹ́ agbọ́mọ́ tinú wa o. Wọ́n ti fẹ́ gbèrú wa látẹ̀yìn o. Irọ́ náà pa, ẹ má bìlíìfù wọn, irọ́ náà pa. Wọn ò lè ní trace wa nínú wa ní kí ni mò ń sọ. Jẹ́ sáré gbé ẹdẹ bẹ̀. I will protect Yoruba's interest if elected president. Atiku. Articulate. Ológbẹ̀yẹn. Nígbà tí Atiku ti wá pledge báyìí pé òun máa protect interest ọmọ Yorùbá nínú government òun for real. Ẹja sáré débẹ̀ pa. Former Vice President Atiku Abubakar has pledged that the interests of the Yoruba will occupy a topmost place in his administration's policies if elected president in 2027. He described as unfounded the narrative of fear that his presidency, if elected, might lead to Hausa and Fulani domination over Yoruba or other ethnic groups. The entire Yoruba stock is my larger extended family and in-laws. Atiku stated in a statement on Thursday issued in Abuja by his media consultant Kola Johnson. Sherry Martin fi sí wa lérí. Wọ́n ti dé o. Wọ́n ti bẹ̀rẹ̀ o. Má jẹ́ wọ́n gbèrú ìwà àtẹ̀mí lẹ́tẹ̀yìn o. Ẹ ti dúró ná. What is going on? Sherry, ẹ̀yin ọmọ Yorùbá. Sherry, ẹ̀yin commentator, come and make heaven, may I see you. Wọ́n ti fi kọ́mẹ̀ntì báyé Atiku jẹ́ sí bíbẹ̀. Àyìnbá débi àti ibi kọ́mẹ̀ntì o. Ṣùgbọ́n ẹ jẹ́ á sọ̀rọ̀ kékeré. Eléyìí tó wá di wípé Atiku ti wá ń pledge fún àwọn ọmọ ìran káàárọ̀ oòjíire bí. Wípé tí wọ́n bá drive òun náà débẹ̀ just like bí bàbá Tinubu drive me there. Èmi lọ́kàn, òun ò tiẹ̀ fi èmi lọ́kàn ẹgbẹ́ kìíní yẹn wá. Kò fi sí. Kò fẹ́ tàpù látara bàbá Tinubu. Ẹ wá ń pledge fún àwa ọmọ Yorùbá. Àwa ọmọ káàárọ̀ ajíire. Ẹ wá sọ fún wọn pé tí ẹ̀yin o, tí Yorùbá bá lè fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú yín, tẹ́ ẹ become the next Nigeria president. Atiku. Mélòó mo pè yín? Mẹ́ta. Ẹ̀yin pledge wípé ẹ máa protect interest àwa Yorùbá. As a matter of fact, àwọn top most ń bẹ Yorùbá lẹ máa fún.
ẹ pẹ̀lẹ́ ẹ̀yin gullible tẹ́ jẹ́ gullible náà àwọn ọmọ Yorùbá. Believed him at your own risk. Ó ní ó tún tẹ̀síwájú àbẹ́yìn ògbọ́n ní bá ṣe kà. Ó ní contrary to belief wípé tóun bá become president ìjọba owó máa wà full of Hausa Fulani government. Ó ní láíláíláí ẹ̀yin ọmọ Yorùbá ẹ mọ iye ara yín lọ́dọ̀ òun Àtíkù ni o. Ìbájẹ́pẹ́ ẹ mọ iye ara yín ni ẹ ní máa ronú bẹ́yẹn. Ìdí ni wípé ìfẹ́ tóun ní sí ìran ọmọ Yorùbá kò sí nínú ayé yìí, kò tí ì ṣẹlẹ́gbẹ́. Kò séyàn tó nífẹ̀ẹ́ ọmọ Yorùbá ìran Yorùbá tó òun Àtíkù ìyẹn ìkíní. Ó ní ìfẹ́ yẹn sọ̀pọ̀ tó rúbọ òun lójú àti everything títí tó òun fi fẹ́ wa láyà. Ìgbésẹ̀ àti gbàgbé pé ńlọ lòun ní. Láti gbàgbé pé lára àwọn ìyàwó wọn yẹ mọ́mí títí ó wà bẹ́ẹ̀ o mọ́mí títí. Ipò ọmọ Yorùbá ní ńlọ lẹ́yìn làwa káàárọ̀ jíire lájẹ́ fáwọn tá a bá wá lè dúró tì wọ́n lẹ́yìn. Ká drive òun díà bí ti bàbá Tinubu interest ilẹ̀ káàárọ̀ jíire òun ló máa jẹ́ top notch. Wá ṣe bí mo kà fún ẹ lẹ́ẹ̀kan ok onírọ̀ ní jẹ́ tó kà torí o lè máa sọ pé mo ti fi magi àti iyọ̀ sí. Ó ní the entire Yoruba stock is my larger extended family and in-laws. Ẹjẹ́ sáré débi kọ́mẹ́ǹtì òjé. Bọ̀ ẹ̀yin ọmọ Yorùbá ìwà láyé pàdé o. Lágẹ̀lú 2021 ó ní protect your people interest first leave us alone. Ẹjẹ́ ti múra ẹ̀tẹ́lẹ̀ ní ẹlẹ́ni àbí o Àyìndé. Mọ́ Múrewá Peter ó ní ọmọ Olúyọ̀lé ọmọ Lágẹ̀lú Ìbàdàn májàmájà tó fi kó ara iwájú lẹ́rú Gbàdámọ́sí tí ò lu ìlú drum àbòsí Àtíkù Yorùbá tí ò jẹ́ kí ṣe ọ̀bọ̀. Eléyìí if the guy win he go worse pass any president you can think of. Eléyìí thank you. Eléyìí Lágẹ̀lú ní from pan to fire. Lágẹ̀lú yìí ò tiẹ̀ fẹ́ gbọ́. Lágẹ̀lú 2021 yìí ò tiẹ̀ fẹ́ gbọ́. Mo ní láti mọ ẹni tó jẹ́ Lágẹ̀lú. Only when he asks your daughter or mother, I can say she's from Yoruba land. You think everybody is so wicked and selfish like you guys. Oh, Mumu, wọ́n ti ń bára wọn jà nìyẹn. The man think we are still in 1993. Everybody don't wise all this promise and fail stuff no work again. Eléyìí Baba go and rest. You can never be Nigeria president. Erimoje ọmọ Sàájà ó ní Baba Dubai go look after grandchildren. Nigeria needs a young and able person. Official Mario ó ní go and rest. You can't be our president. It's even more better for Tinubu to stay there forever than you to be president of Nigeria for a day. God forbid. Hey. Eléyìí the presidency is not your birthright. Go and rest. Ọ̀gásà ó pọ̀ bàjẹ́. Ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ o. Èwo nínú ẹ̀yin ọmọ ìran káàárọ̀ àjíire. Èwo nínú ẹ̀yin ọmọ Oòduà. Èwo nínú ẹ̀yin ọmọ Yorùbá. Ló sùn mọ̀mọ́ Rẹ̀mí ló gbé wọn lọ kọ́ọ̀tù. Lórí pa àgbowó fún birthday. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Léṣù ṣe birthday wípé okay o ẹ̀yin ọmọ yìí ìwòyí o ẹ wá o ẹ má tẹ̀ sọ wípé ẹ fẹ́ bọ́dà ṣé ti gbàgbé pé mọ̀mọ́ Rẹ̀mí Tinubu àwọn ni mother of the whole Nigeria. Wọ́n ní èyí tẹ́ fi máa ra kéèkì tẹ́ ẹ máa polórin tẹ́ ẹ máa pe surprise pé gbogbo ó ní ẹ má tiẹ̀ ẹ má bọ́dà ara yín. Àkáǹtì rèé ẹ̀yin ẹ lọ bá mi mú owó yẹn síbi ibẹ̀. Owó tẹ́ bá ti dá síbẹ̀ yẹn àwọn fẹ́ fi tú library ṣe. Ìgbà tí bá màmá dẹ̀ máa tí àwọn ọmọ Nàìjíríà rere owó bẹ́ẹ̀nu Nàìjíríà fa làwọn ń pariwo pé kò sówó. Níbi tá a bá dé mo rò pé a máa bẹ̀rẹ̀ sí ní fi èpè sí kìíní. Owó wà nù Nàìjíríà bẹ́ẹ̀ ni. Láàárín ọjọ́ bíi mélòó kádíjú ká tó là wọ́n ti rẹ́sì 20 billion naira. Wá wo fídíò. 65 years old on the 21st September 2025. And this happens to be a Sunday. This is why I have decided to dedicate the day to God for all His blessings in my life and having a quiet birthday. I wish to appeal to those who would like to send a birthday card, cakes, flowers, greetings in the newspapers, or gifts.
should please send the funds to the designated account for a special project close to my heart, among many others. The completion of the National Library. This would be the best birthday present I could receive. My love for education has informed my decision to dedicate my birthday to this worthy cause. This fund is coordinated by the Federal Ministry of Education under Oluremi at 65 Education Fund, Zenith Bank PLC. Account number is 131,031,4977. Thank you for joining me in this building project. God bless you. My issue here is how much has been earmarked for the same library in our budget over the years? What's the accountability towards how those amount of money have been spent? So if you're saying that the taxpayers that have already paid for this should donate again, what happened to the money that have been budgeted over the years? I don't think anything is wrong in her saying if you want to go to newspapers to pay money, for arbitorial, put a picture there, why don't you put the money to something that is close to my heart? I could tell my friends too, if they want to do a surprise party, don't do a blame for me. Can we go this way? Being the wife of the president, the kind of money that might raise because of Nigerians who like to do eye service. And that's where my issue so we use the money for National Library. Yeah. People might probably put a lot of money in that thing because they want to curry favor from her and her husband. It's not a new practice. Even globally, you see libraries named after their donators. My issue here is about 3 billion naira was earmarked for the procurement of books for the National Library. And according to the 2024 appropriation bill reported by the cable newspaper, 12.12 billion naira was also budgeted for the National Assembly Library complex. This money that will be raked in by the Nigerian people, what's the process of accountability as to how much is coming in and it's really being diverted to what is being campaigned for? Ayodele Ademiluyi, convener of the Ife Book and Art Festival and curator of the Book Feast Collective, has filed a lawsuit against President Bola Tinubu, his wife, Oluremi Tinubu, and several top government officials over funds raised during Mrs. Tinubu's 65th birthday celebration for the completion of the long-abandoned National Library headquarters in Abuja. The appeal immediately drew backlash, with critics blasting the federal government for shifting its constitutional responsibility to the citizens. Àwọn citizens tán ti rò ń jẹjẹ tí wọ́n manage ayé ara wọn. Tó jẹ́ wípé federal government ìjọba bàbá Tinubu every now and then lẹ máa ń borrow owó on behalf of Nigerians. Ẹ tún lè gbé paper jáde sí ká ní ẹ fẹ́ yáwó fún owó oúnjẹ tẹ́ máa fún àwọn ọmọ students. Àwọn student tẹ́lẹ̀ ń gbowó burúkú tẹ́lẹ̀ ń yáwó tẹ́lẹ̀ fún wọn lóúnjẹ nutrition yìí báyìí sìn. Àwọn oúnjẹ táwa ń wò nínú fídíò yìí ibo nutrition ti wà ń bẹ̀. Ẹ gbà mí nítorí Ọlọ́run. What is the meaning of all this? Kí ló dé tí ẹ lè lọ yáwó mọ̀mọ́ Remi Tinubu? Kí ló dé tí ẹ lè sọ fún bàbá Tinubu kí wọ́n yá owó kẹ́ fi build ibẹ̀ yẹn? Instead tẹ́ fi ń fún àwọn aráàlú lọ́rùn pé kí wọ́n fi máa fi ṣe birthday gift fún yín. Bí ìgbà tẹ́ fún wa lọ́rùn ni. Yes, after all, àtìgbà tẹ́ ti débẹ̀ as mama of Nigeria, àrèrè kankan jẹ lára yín. Ademiluyi has now taken the matter to court in the suit marked FHC/L/CS/1900/25. Filed on behalf of himself and the Book Feast Collective, he joined as respondents President Bola Tinubu, Senator Oluremi Tinubu, Attorney General of the Federation, Dr. Tuji Alausa, Minister of Education, the Federal Ministry of Education, Chinwe Veronica, National Librarian of Nigeria, the Board of the National Library of Nigeria, the Nigeria Educational Research and Development Council, NEC, Zenith Bank PLC, and the Economic and Financial Crimes Commission. Gbogbo àwọn tí wọ́n kó lọ sí kọ́ọ̀tù lélẹ̀ wọ́n ní láti lọ jẹ́jọ́. The suit seek, among other reliefs, and
order of mandamus compelling the EFCC to investigate the Zenith Bank account allegedly provided by the Ministry of Education to collect donation during Mrs. Tinubu's birthday fundraise. Ademiluyi also wants Mrs. Tinubu and Zenith Bank PLC to disclose to the court how much has been received so far and provide a full account of how the funds have been utilized. Yẹ̀rì wípé ó ti dójú ẹ̀ báyìí. Ọ̀rọ̀ yẹn ti padà bẹ́yìn yìí, ó ti padà dójú ẹ̀. Lóṣù ṣe béèdè wípé ẹ má fún mi ní owó, ẹ má fẹ́ ra kéèkì, ẹ má fi ṣe kinní kan. Ẹ dájọ́, ẹ dá owó yẹn jọ, Senate account rèé. Tàbá ti gbowó, a fi ṣe library tó yẹ kí National Library l'Abuja, èyí tó yẹ kí federal government tó yẹ kí wọ́n ṣe, past government ló yẹ kí wọ́n ṣe, wọ́n fail. Wọ́n promise títí tó fi lọ. Bàbá Tinubu ti débẹ̀ nsìn, federal government ló yẹ kí wọ́n ṣe. Why collecting money forcefully from the innocent citizen tí ẹ febi pa? Mo believe pé nǹkan tí case yẹn wà lé lórí nìyẹn. Ó dẹ̀ tó bẹ́ẹ̀, ó tó torí. Now, Mama Remi Tinubu ti reply. Wọ́n ní 20 billion naira library fundraiser not for 2027 Remi Tinubu. Tó jẹ́ sí wípé àwọn kan sọ wípé ṣe lẹ́ systematically ẹ fi gba owó lọ́wọ́ àwọn aráàlú láti finance election 2027 yín. Ẹ dúró. Ó ṣe jẹ́ gbogbo ọ̀rọ̀ Mama Remi Tinubu bílíọ̀n ni. Màámi òun ná táwọn mọ́. Màámi Remi Tinubu wọn ná mílíọ̀n, wọn fẹ́ gbọmọ́ bílíọ̀n ni. Ẹ kí notice pé gbogbo ibi tán bá ti donate owó fún wọn. Bílíọ̀n ni Màámi Remi Tinubu máa ń ná. Àbí kí change orúkọ mi sí Olúrẹ̀mí mi ni. Àbí kí máa jẹ́ Olúrẹ̀mí mi dára. Bàbá Tinubu bó ṣe máa ń pè ìyàwó wọn nìyẹn. Olúrẹ̀mí mi. Àbí kẹ́mi náà máa jẹ́ Olúrẹ̀mí mi ni kí n máa ná bílíọ̀n. Ha! Okay. Ẹja sáré débẹ̀. State House correspondent at the Aso Rock Villa, Abuja, Mrs. Tinubu said, "Let me at this point correct a notion moving around about this fundraising. It is not connected to any political. So far, we have raised 20.4 billion naira since this fund launched last week, and more are still coming." Eba. Láàárín ọjọ́ mélòó kan, wọ́n ti raise 20.4 billion. Owó wà ní Nàìjíríà. Ilé yá ọmọ Nàìjíríà yédè. Ilé yá Olúrẹ̀mí mi láti sìn lọ máa fáàdì Olúrẹ̀mí mi sínú orúkọ mi. Olúrẹ̀mí mi dára. Torí Olúrẹ̀mí mi yẹn bílíọ̀n ló máa mú wá. Kò fẹ́ gbọ́ táwọn mọ́, kò fẹ́ gbọ́ thousand, kò fẹ́ gbọ́ million mọ́. Bílíọ̀n tó dájú wípé after that billion, trillion ló máa kù. Ṣùgbọ́n Mama Remi Tinubu, fídíò tí ẹ wò yìí tá gbé wọlé. Ẹ jọ̀ọ́, ṣé bá rí ìjọba ẹ̀yin àti ọkọ yín lẹ́nu bí oṣù bí mélòó kan tẹ́ ní ẹ fẹ́ máa feed àwọn children. Ìgbà àwọn oúnjẹ tó ń jẹ kò wà nutritious o, ẹ̀yin government fẹ́ máa feed wọn ní school. Ẹ dẹ̀ gbowó, a dẹ̀ gbọ́ pé wọ́n padà ya yín lówó yẹn. Àwọn World Bank. Ẹ jọ̀ọ́, ṣé owó tẹ́ ẹ gbà yẹn, oúnjẹ tẹ́ fi promise àwọn tẹ́ ti yáwó pé mama fáwọn student lélẹ̀. Ẹ gbà mí, ẹ rà mí kalẹ̀, omi ṣòro lásán lélẹ̀, omi lásán. Lọ́rùn ẹ̀yin politicians, ẹ lè make heaven, ẹ̀yin gan wá heaven, ṣe wá heaven ni. Mama Remi Tinubu ojú gbà mí tí o. Ẹ̀yin raise owó fún birthday ti yín. Ṣé ráwọn ọmọ tí ẹ̀yin àtọkọ yín tẹ́ yáwó tẹ́ gbowó lọ́wọ́ World Bank pé mama fún wọn lóúnjẹ. Ṣé irú oúnjẹ tẹ́ promise wọn lélẹ̀? Olúrẹ̀mí mi, màámi, abiyamọ ni yín o. Ṣé yín lè fàjà lé yín lélẹ̀? Ọ̀dájú ni yín. Ẹ dájú. Ẹ̀yin ò raise fund yìí pé kẹ́ sọ pé fẹ́ make gbogbo àwọn obìnrin happy, àbáwọn children kan kó wọn káàkiri gbogbo stadium kí wọ́n fún wọn ní nǹkan, àbáwọn ìyá arúgbó kẹ́ celebrate fún wọn. The same iṣẹ́ tó yẹ kí federal government, kí ìjọba ọkọ yín, kí wọ́n ná owó, kán mówó lápò ìjọba, kí wọ́n fi renovate library. Kí ló kàn ẹ̀yin àti renovate library tó belong sí Nàìjíríà tó yẹ kí government ọkọ yín kí wọ́n mú owó nínú àpò ìjọba kán fi renovate ẹ̀? Why forcing the citizen láti contribute owó fún yín láti lọ ṣe library? Kí ló kàn àwa pẹ̀lú library ẹ̀yin lẹ́ ń lò ó?
ebi ń para àlùkù ẹ̀yin tó ń forcefully gbowó lọ́wọ́ àwọn èèyàn mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ pé 20.4 billion tẹ́ gbà yẹn majority 99% ẹ̀ ní wọn finú dúdú fi fún yín lówó yẹn àìmọye wọn á máa wá country á máa wá ojú rere yín wọn á máa wá connection yín wọn á fẹ́ kórúkọ tiwọn náà hàn bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ la mọ̀ pé géèmù ni gbogbo wọn ta àtẹ̀yìn àtàwọn ẹ̀ẹ́dẹ̀ wà òkè orúkọ tèmi ò yí padà Yèyé Dára Kowé là ń jẹ́ tá a bá wá sọ wípé ẹ support wa o ẹ ṣàánú wa o ẹ ṣe kinní kan gbogbo yẹn wá ẹ dákú lọ gbọ́nrán gandan òun ni Mama Remi ni wọ́n ń ṣe kinní lásán àtìgbà tó ti débẹ̀ yẹn as a first lady kò sérè tí àwọn children jẹ lára yín àwọn ìyá arúgbó òjèrè kọ́mọ̀ tí sọ irú wa tá wà ní middle age yìí débi tá a máa rérè jẹ lára yín ẹ̀yẹn ṣáà máa ṣe bó ṣe wù yín ẹ tún forcefully mọ̀mọ́ ẹ forcefully gbowó 20.4 billion naira lọ́wọ́ àwọn aráàlú Màmá Tinubu inú ti bí mi báyìí ẹ lọ dá owó padà fún gbogbo lówó pátá láìkó ẹyọ kan àbí kí lẹ ní mo sọ ẹjẹ àdádúró mọ mbẹ yìí ẹ má wàá gbé mi o ẹ má wàá gbé mi o orúkọ tèmi ò yí padà Yèyé Dára Kowé ni mò ń jẹ́ mo dẹ̀ sì remain Yèyé Dára Kowé má gbàgbé láti bá mi ṣe kí ni bá mi ṣe ẹ̀kọ́ dọ́dọ̀ wọn ire o má sì gbàgbé láti bá mi subscribe sórí YouTube support my brand má gbàgbé láti drop comment ẹ mi like the video bye.